Friday, the 6th, 2026. A beautiful afternoon to you. Welcome to Newsline and Melody 100.7 FM here in our United Kingdom studios. I am Elizabeth Awoku. Let's dive into the headlines. NDDC reaffirmed support for Navy security agencies in Niger Delta. Raw material export won't save Nigeria, says Adenike. Oyo to buy 60,000 laptops for WAEC CBT transition. And on the foreign scene, Israeli president visits Australia after Bondi Beach attack. And on Sport News today, NPFL crisis management on the spotlight as Khan Khalifat returns sparks debate on league governance. Here is the news in detail, starting with national stories. The Niger Delta Development Commission has reaffirmed its commitment to sustaining strong collaboration with security agencies to maintain peace, protect critical national assets, and accelerate development across the Niger Delta region. The NDDC Managing Director, Dr. Samuel Oguka, gave the assurance when the Flag Officer commanding Central Naval Command, Rear Admiral Suleiman Ibrahim, and his entourage paid him a courtesy call at the NDDC headquarters in Port Harcourt. This was contained in a statement issued in Port Harcourt on Friday by the Director of Corporate Affairs at NDDC, Seledi Thompson Wakama, and sent to newsmen. The Oyo State government has reaffirmed its preparedness for the official commencement of the computer-based test mode of the West African Examinations Council. This aligns with the federal government directive for a gradual transition from pen and paper to full digital testing. According to a release on Friday issued by the Commissioner for Information, Prince Dotun Oyelade, the Commissioner for Education, Science and Technology, Olusegun Laiwola, disclosed this during a courtesy visit to his office by the Zonal Coordinator and Deputy Registrar of West African Examinations Council, Mr. Wahid Amode, and his management team. Governor Shea Makinde has directed that the cost implications for the procurement of over 60,000 laptops for public senior secondary schools across the state will be worked out, Olaiwola said, noting that the move aims to position Oyo State ahead of the full adoption of CBT examinations. Thank you for staying tuned. Newsline returns shortly. Stay with us. Melody 100.7 FM. Doing business without advertising is like winking at a girl in the dark. Do not be like a potential bachelor who is busy cutting an eye for a beautiful lady in a very dark room. Give your business the much needed publicity it deserves. Come do business with us by advertising your goods and services on Melody 100.7 FM Ibadan, and let's use our platform to uplift your own. Advertise with us by contacting our marketing department at number 2 MB Makpaderun Street, Bodewa Simi, Basharun Ibadan, Oyo State, Nigeria. Telephone 0915-500-107. That is 0915-500-1007. You can also follow us on all our social media platforms at Melody 107 FM. At Melody FM Ibadan, we help make your business to blow. Yaga yaga. Melody FM, your real home of entertainment. Stay cool. This Melody. Melody 100.7 FM. Welcome back. Still listening to Newsline and Melody 100.7 FM. Many thanks for staying with us. The news continues and straight to the business story.
The chairman of the Nigeria Revenue Service, Adenike Adesoye, said Nigeria must urgently transition from an economy dependent on raw material export to one driven by ideas, innovation, and the production of complex goods if it hopes to achieve sustainable growth and long-term prosperity. Adesoye made the call on Thursday while delivering the maiden Distinguished Personality Lecture of the Faculty of Administration of Bafemi Awolowo University, Ile-Ife, Osun State. In the lecture titled "From Potential to Prosperity, Export-Led Economy," the revenue chief warned that Nigeria's current economic structure leaves it poorly positioned in a global economy that increasingly rewards knowledge, technology, and productive complexity rather than natural endowment. He said a paradigm shift for Nigeria is needed to move dependence on raw material export to one that embraces ideas, innovation, and the production of complex products as a pathway to sustainable economic growth and national prosperity. And on the foreign scene, Israel's President Isaac Herzog landed in Australia on Monday to honor victims of a mass shooting at Sydney's Bondi Beach, the deadliest anti-Semitic attack since Hamas's assault of October 7, 2023. The head of state has said he will express solidarity and offer strength after gunmen opened fire on the Jewish Hanukkah celebration at the beach on December the 14th, killing 15 people. Herzog's 4-day trip has been welcomed by many Jewish Australians. Alex Rifchin, co-chief executive of the Executive Council of Australian Jewry, the community's peak body, said his visit will lift the spirit of a pained community. And straight to the entertainment news, veteran singer Innocent Idibia, widely known as Two-Face, has weighed in on the ongoing conversation comparing contemporary star Wizkid with late Afrobeat icon Fela Anikulapo Kuti. The debate intensified after Wizkid sparked backlash by stating that he is bigger than Fela while responding to criticisms from Fela's son Seun Kuti and his supporters over the recurring comparisons between the two artists. Speaking in a preview of an upcoming episode of the Mic and podcast, Two-Face dismissed the comparison as ridiculous, stressing that it undermines Fela's legacy while also doing a disservice to Wizkid's own achievement. Finally, on Sport News Today, Kun Khalifa FC have overturned their earlier decision on withdraw from Nigeria Premier Football League (NPFL), rejoining the competition less than a day after announcing their exit over what they termed unjust disciplinary actions. The Owerri-based side confirmed their return on Thursday after holding talks with the league management board, noting that the meeting led to an amicable resolution of all pending concerns. The club had initially pulled out of the NPFL in protest after being penalized for failing to honor their fixture against El Kanemi Warriors, a move that generated intense reactions among fans and football stakeholders nationwide. Following the resolution, Kun Khalifa will continue the league campaign and are set to host Shooting Stars Sport Club of Ibadan on Sunday, February 8, 2026, at the Dan IM Stadium, Owerri. Before we end Newsline, here is a recap of the major points. NDDC reaffirms support for Navy security agencies in Niger Delta. Raw material exports won't save Nigeria, says Adedeji. Oyo to buy 60,000 laptops for WAEC CBT transition. And on the foreign scene, we told you Israeli president visits Australia after Bondi Beach attack. And finally, on sport news, today we also told you that NPFL crisis management on the spotlight as Kun Khalifa returns sparks debate on league governance. We've come to the end of Newsline and Melody 100.7 FM. Kindly join us on all our social media platforms for more news stories and excellent programming. Newsline was compiled and produced by Kudirat Hakim Apampa and Bola Egunfemi, edited by Eyitayo Olushola. My name is Elizabeth Awoku.
Please stay tuned for the Yoruba version of the news shortly. Good afternoon, many thanks for listening, and thank God it's Friday. Melody 100.7 FM. Melody FM Bashoron Nìbàdàn. Ó kọjá bẹ́ẹ̀. Ìròyìn ní ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Mo kí yín ẹ káàsán àsìkò ọ̀làjúmọ̀ ọ̀pọ̀ rẹ̀ láòṣe o. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etí ìgbọ̀nyìn láti ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Adenike Adesoye lóníròyìn yìí. Ṣáájú ẹ gbọ́ kókó oníròyìn náà. Àjọ NDDC túnbọ̀ fìdí àtìlẹ́yìn rẹ̀ múlẹ̀ fún iléeṣẹ́ ológun orí omi àtàwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò míì lẹ́kùn Niger Delta. Zack Adédèjì ṣe lálàyé pé bí orílẹ̀-èdè yìí ṣe ń fi àwọn nǹkan tí wọ́n fi ń pèsè nǹkan sọwọ́ sí ilẹ̀ òkèrè kò lè gbé orílẹ̀-èdè yìí dé ibi tó dáa. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣetán láti ra àwọn ẹ̀rọ ayárabíàṣá alágbèéká tó lé ní 1,160 fún ìṣípòpadà ìdánwò oníwèé mẹ́wàá WAEC sí ti orí ẹ̀rọ ayárabíàṣá. Nílẹ̀ òkèrè, ààrẹ ilẹ̀ Israeli ṣe àbẹ̀wò sí ilẹ̀ Australia lẹ́yìn ìkọlù tó wáyé ní etídò Bondi. Lábala eré ìdárayá, ìgbìmọ̀ tí ó ń ṣe àkóso lásìkò tí ó bá jẹyọ nínú ìdíje NPFL ti wà lábẹ́ awuyewuye báyìí níbi ẹgbẹ́ agbábọ́ọ̀lù Kun Khalifat ṣe padà sí inú ìdíje ọ̀hún. Ìròyìn rèé lẹ́kùnrẹ́rẹ́. Àjọ tó ń rí sí ìdàgbàsókè ẹkùn Niger Delta ti túnbọ̀ fìdí ìfarajìn rẹ̀ múlẹ̀ láti ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò lójúnà àti jẹ́ kí àlàáfíà jọba, dáàbòbò àwọn dúkìá ìjọba àti láti jẹ́ kí ìdàgbàsókè kó yá ní kọmọkọmọ káàkiri ẹkùn Niger Delta. Ọ̀gá àgbà àjọ NDDC ọ̀mọ̀wé Samuel Ogbuku ni ó sọ ọ̀rọ̀ ìdánilójú yìí láàkó tí ọ̀gá àgbà iléeṣẹ́ ológun orí omi ti ẹkùn àárín gbùngbùn Suleiman Ibrahim ṣe àbẹ̀wò sí ní ọ́fíìsì rẹ̀ tó wà ní olú iléeṣẹ́ àjọ NDDC ní ìlú Port Harcourt. Èyí jẹ́ nínú àtẹ̀jáde kan tí wọ́n fi léde lónìí látọwọ́ adarí ẹ̀ka tí ó rí sí ọ̀rọ̀ ìlú nínú àjọ NDDC Sẹ́lẹ̀dì Thompson Wakama, èyí tó fi léde fún àwọn oníròyìn nílùú Port Harcourt. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti túnbọ̀ fìdí ìgbáradì rẹ̀ múlẹ̀ fún ìṣípòpadà ìdánwò oníwèé mẹ́wàá WAEC sí ti èyí tí wọ́n yóò máa kọ lórí ẹ̀rọ ayárabíàṣá. Èyí wà níbàámu pẹ̀lú ìdarí ìjọba àpapọ̀ láti bẹ̀rẹ̀ sí ní kọ ìdánwò ọ̀hún lórí ẹ̀rọ ayárabíàṣá kó sì kúrò ní ti èyí tí wọ́n yóò máa kọ lórí pẹ̀lú pépà àti ìwé pẹ̀lú tákàdá àti ìwé. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan tí ó jẹyọ látọwọ́ kọmíṣánná fún ètò ìròyìn Ọmọọba Dọ̀tun Oyèládé ṣe sọ, kọmíṣánná fún ètò ẹ̀kọ́, ìmọ̀ sáyẹ́nsì àti ìmọ̀ ẹ̀rọ Olúṣẹ́gun Ọláyíwọlá sọ ọ̀rọ̀ di mímọ̀ láàkó àbẹ̀wò tí adarí àjọ WAEC lẹ́kùn tó tún jẹ́ igbákejì ọ̀gá àgbà àjọ náà ọ̀gbẹ́ni Waheed Amode ṣe sí pẹ̀lú ikọ̀ rẹ̀. Bákan náà, Ọláyíwọlá ṣe lálàyé pé gómìnà Ṣèyí Mákindé ti pàṣẹ wípé gbogbo owó tí yóò ná wọn láti ra àwọn ẹ̀rọ ayárabíàṣá alágbèéká èyí tó lé ní 1,160 fún àwọn ilé ẹ̀kọ́ girama tó jẹ́ ti ìjọba ni wọn yóò ṣiṣẹ́ lé lórí, pẹ̀lú àfikún wípé ìgbésẹ̀ ọ̀hún wà láti rí dájú pé ìpínlẹ̀ Ọ̀yọ́ ń léwájú nínú àfojúsùn náà. Àkójọpọ̀ ìròyìn lẹ́ ń gbọ́ lọ́wọ́ láti ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Ìròyìn tẹ̀síwájú láìpẹ́.
Báṣọ̀run nìbàdàn ó kọjá bẹ́ẹ̀. Níbo lò ń lọ? Mo ń lọ kéde ọjà mi ní rédíò kan bẹ́ẹ̀ ni. Níbo? Má wulẹ̀ dákọ̀, má sunwó náà. Ibi táyé kọjú sí ni ó kọjú sí. Polówó ọjà rẹ ní Melody 100.7 FM. Àtàjèrè ló sì máa ta. Polówó ọjà ní Melody. Sanwó polówó ọjà sí Melody. Jẹ́ kí wọ́n lò ní Melody. Kọjá ló sì máa ta ní wàrà wàrà. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa níléeṣẹ́ wa tó wà ní ojúlé kejì MB Mápàdérun Bódè Wàásìmí Báṣọ̀run Ìbàdàn. Ẹ sì lè pè wá sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ 0915 500 107 lẹ́ẹ̀kan sí 0915 500 107. Bákan náà lẹ́tún lè kàn sí wa lórí àwọn ìtàkùn ayélujára wa @Melody 107 FM. Àtàjèrè fún gbogbo ẹni tó bá polówó ọjà ní Melody 100.7 FM. Melody FM Báṣọ̀run nìbàdàn ó kọjá bẹ́ẹ̀. Ẹ káàbọ̀ padà, àkójọpọ̀ ìròyìn tẹ̀síwájú. Lábala okòwò, alága àjọ tó rí sí ìpawọlé fún ìjọba lórílẹ̀‐èdè yìí NRS Zack Adédèjì ti ṣe lálàyé pé orílẹ̀‐èdè yìí gbọ́dọ̀ ṣípò padà kúrò ní èyí tí ètò ọrọ̀ ajé rẹ̀ ń gbára lé títa nǹkan tí wọ́n fi ń pèsè nǹkan míì sí ilẹ̀ òkèèrè kó sì di èyí tí ó mọ̀ pèsè nǹkan fúnra rẹ̀. Adédèjì sọ ọ̀rọ̀ yìí ní àná ọjọ́bọ̀ láàkó tí ó ń sọ̀rọ̀ níbi ètò kan tó wáyé ní ilé ẹ̀kọ́ fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nílùú Ilé-Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Nínú pé àgbékalẹ̀ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí kò fún ní àǹfààní tó yẹ nínú ètò ọrọ̀ ajé àgbáyé tó sì nílò àyípadà ní kíákíá. Bákan náà ló ṣe lálàyé pé orílẹ̀-èdè yìí gbọ́dọ̀ kúrò ní orílẹ̀-èdè tí ó ń gbára lé títa àwọn nǹkan tí wọ́n fi ń pèsè nǹkan míì sí ilẹ̀ òkèèrè kó sì bẹ̀rẹ̀ sí ní pèsè nǹkan fúnra rẹ̀ fún ìdàgbàsókè aláìlẹ́gbẹ́ lẹ́ka ètò ọrọ̀ ajé. Nílẹ̀ òkèèrè, ààrẹ ilẹ̀ Israeli Isaac Herzog ló ti gúnlẹ̀ sí ilẹ̀ Australia ní ọjọ́ ajé láti bọlá fún àwọn tí ó faragbá nínú ìṣẹ̀lẹ̀ yíyìnbọn pani tí ó wáyé ní etídò Bondi tó jẹ́ ìkọlù tí ó lágbára jùlọ lẹ́yìn tí ikọ̀ Hamas ṣe ìkọlù ní ọjọ́ keje oṣù kẹwàá ọdún 2023. Olórí orílẹ̀-èdè ọ̀hún ṣe lálàyé pé òun yóò dúró ṣinṣin ti àwọn tí ó faragbá nínú ìkọlù ọ̀hún lẹ́yìn tí àwọn agbébọn kan ti dáná ìbọn bolẹ̀ níbi ayẹyẹ àwọn èèyàn Júù kan tí ó wáyé ní etídò ní ọjọ́ 14 oṣù kejìlá tó ń ṣekú pa àwọn èèyàn 15. Ìrìnàjò ọlọ́jọ́ mẹ́rin tí ààrẹ Herzog ṣe yìí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn Júù tí ó jẹ́ ọmọ ilẹ̀ Australia ti fi ìdùnnú wọn hàn lé lórí. Bákan náà Alex Rishin tí ó jẹ́ adarí ẹgbẹ́ àwọn èèyàn Júù tó jẹ́ ọmọ ilẹ̀ Australia ṣe lálàyé pé àbẹ̀wò tí ààrẹ náà ṣe yìí ti mú ìtùnú dé bá ọkàn àwọn èèyàn náà. Nínú ìròyìn amúlùdùn, gbajúgbajà olórin takasúfèé ní Innocent Idibia tọ́pọ̀ èèyàn mọ̀ sí Two-Face ti sọ̀rọ̀ lórí awuyewuye tó ń jẹyọ láàrin bí wọ́n ṣe ń ṣe àfiwé láàrin Wizkid àti olóògbé Fẹlá Aníkúlápó Kútì. Awuyewuye ọ̀hún ni ó tún gbóná jọjọ sí lẹ́yìn tí Wizkid sọ̀rọ̀ wípé òun tóbi ju Fẹlá lọ láàkó tí ó ń fèsì sí ìbẹnu àtẹ́lù tó wáyé látọ̀dọ̀ ọmọ Fẹlá Eyín Ṣeun Kútì àti àwọn alátìlẹ́yìn rẹ̀ lórí àfiwé tí ó ń wáyé lemọ́lemọ́ láàrin àwọn olórin méjèèjì. Nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan, Two-Face gbójú agan sí àfiwé ọ̀hún tó ìṣẹ̀lẹ̀ pé àfiwé náà jẹ́ èyí tí ó ń tàbùkù ipa rere tí Fẹlá fi lélẹ̀ tó ì tún ń ṣe àkóbá fún àwọn àṣeyọrí tí Wizkid náà ti ṣe. Lábala eré ìdárayá, ẹgbẹ́ agbábọ́ọ̀lù Kun Khalifa ti yíò padà lórí ìpinnu tó kọ́kọ́ ṣe láti yọwọ́ yọsẹ̀ kúrò nínú ìdíje Premier League ti orílẹ̀-èdè Nàìjíríà NPFL tó sì ti padà sínú ìdíje ọ̀hún ní kò pé ọjọ́ kan lẹ́yìn tó kéde wípé òun ti yọsẹ̀ kúrò látàrí ohun tó ṣàpèjúwe gẹ́gẹ́ bí ìbáwí tí kò bójúmu tó. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún
tí wàá fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ti padà sínú ìdíje náà lánàá lẹ́yìn tí wọ́n ṣe ìpàdé pẹ̀lú ìgbìmọ̀ tí ó ń ṣe àkóso ìdíje náà tó sì fi léde wípé ìpàdé náà yọrí sí yanjú gbogbo àwọn ọ̀rọ̀ tó wà nílẹ̀ ní tùbínùbí. Ikọ̀ agbábọ́ọ̀lù ọ̀hún ló ti kọ́kọ́ yọwọ́yọsẹ̀ kúrò nínú ìdíje NPFL láti fẹ̀hónú hàn látàrí bí wọ́n ṣe gbé ìbáwílé lórí fún bí ó ṣe kọ̀ láti farahàn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tako ẹgbẹ́ agbábọ́ọ̀lù El Kanami Warriors, èyí tí ó ti ṣokùnfà awuyewuye láàrin àwọn alátìlẹ́yìn àti àwọn tọ́rọ̀ kàn nínú eré ìdárayá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá káàkiri orílẹ̀-èdè yìí. Lẹ́yìn ìfẹnukò náà, ẹgbẹ́ agbábọ́ọ̀lù Kun Kalifat yóò tẹ̀síwájú nínú ìdíje ọ̀hún tó sì ti ṣetán láti gba àlejò ẹgbẹ́ agbábọ́ọ̀lù Shooting Stars ti ìlú Ìbàdàn ní ọjọ́ ìsinmi ọjọ́ kẹjọ oṣù kejì ọdún 2026 ní pápá ìṣeré Dan Anyam nílùú Òwèrì. Ká tó mú ìròyìn wá sópin, ẹgbọ́n àkókò tá a mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. Àjọ NDDC túbọ̀ fìdí àtìlẹ́yìn rẹ̀ múlẹ̀ fún iléeṣẹ́ ológun orí omi àtàwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò míì lẹ́kùn Niger Delta. Zack Adédèjì ṣe lálàyé pé bí orílẹ̀-èdè yìí ṣe ń ta àwọn nǹkan tí wọ́n fi ń pèsè nǹkan míì lọ sí ilẹ̀ òkèèrè kò lè gbé orílẹ̀-èdè Nàìjíríà débi tí ó dà tó, pàápàá jùlọ lágbọn ètò ọrọ̀ ajé. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣetán láti ra àwọn ẹ̀rọ ayárabíàṣá alágbèéká tó tó 1,160 fún ìṣípòpadà ìdánwò oníwèé mẹ́wàá WAEC sí ti èyí tí wọ́n yóò máa kọ lórí ẹ̀rọ ayárabíàṣá. Nílẹ̀ òkèèrè àfitún ẹni ti wípé ààrẹ ilẹ̀ Israeli ṣe àbẹ̀wò sí ilẹ̀ Australia lẹ́yìn ìkọlù tó wáyé ní etídò Bondi. Lábala eré ìdárayá, mo wá sí ti gbọ́yìn pé ìgbìmọ̀ tí ó mójútó lásìkò tó ń wáyé nínú ìdíje NPFL ti wà lábẹ́ awuyewuye níbi ẹgbẹ́ agbábọ́ọ̀lù Kun Khalifa ṣe padà sínú ìdíje náà tẹ́yí sì ti ṣokùnfà awuyewuye lórí ìṣàkóso ìdíje náà. tó èyí ló pin àkójọpọ̀ ìròyìn wa fún tòní láti ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Ẹ lè darapọ̀ mọ́ wa lórí àwọn ìtàkùn ayélujára wa fún àkójọpọ̀ ètò àti ìròyìn síwájú sí i. Kudirat Akeem Apampa àti Bọ́bọ́lá Egúnfẹ̀m ló ṣe àkójọpọ̀ ìròyìn, Èyítáyọ̀ Olúṣọlá lólóòtú ìròyìn, Adenike Adesoye ló kà sí ti gbọ̀yìn. Mo kí yín, ẹ máa yáṣẹ́ o. Melody FM Báṣọ̀run nìbàdàn ó kọjá bẹ́ẹ̀. Melody FM.